Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Afa, Gbadebo, Sharafadin. Eyi ti won fi enu condemn oro Sifoloye Sunday Igbowo nipa agbara awon ancestors wa eyi ti Oloye Sunday Igbowo nlo. Amo ti won fi owo kan ti won fi ro gbogbo ise bi ti awon bandit to ton pe awon ni muslimi ti won fi owo yen ton fi owo kan ton wa fi ro yen seyin ti won lecture lori bi awon bandit bi won se npa awon yoruba awon bandit ta den soro won yi muslimi ni won o bo nitori wipe muslimi ni awon bandit muslimi ni afa yi ohun lo se fi owo yo gbogbo ise bi enu o se yo fi yo gbogbo ise bi gbogbo ise buruku ta won bandit yi ti se lo se fowo yo yen seyin lo wa kuku wa se kini lo wa kuku ba gbogbo nkan isese awon baba nla ku baba wa lo wa baje fun gbogbo aye e wa e je kin so fun yin afa Gbadebo Sharafadin e ma fi enu ba nkan sese je laye laye yin e ma fi enu ba nkan sese je o nitori wipe isese lagba isese ohun ni o da gbogbo ile aye isese ohun lo di gbogbo ile aye mu se ri culture wa culture ile yoruba ti gbogbo yin eyin afa to je wi pe e da eyin afa to je wi pe e se daada te wa nfi enu ba gbogbo culture wa je se ri culture yen gangan ohun lo mu ile aye ro o ko je wi pe e mo wi pe teyan ba ti sonu ti o mo tan ti o mo history e ti o mo bi to ti san wa bi omi amu ko ni mo nkan to kan ko ni mo the right thing to say ni gboro enu se mo mi o ti wa le blame yin ju nitori pe e ti sonu tipe tipe ta lo fe soto fun yin ta lo fe so riran yin fun yin ta lo fe so ibi te ti wa fun yin ko si nitori wi pe awon ti won gbe esin teyin gbe sori te fi ba nkan baba nla ku baba yin je awon ti won wa gbe esin yen wa won ti pa gbogbo itan yin re ko le je ki e mo tan yin ko le je ki e mo bi te ti san wa bi omi amu itan ta won gbe wa fun yin esin ta won gbe wa fun yin ohun le yin tele amo lasiko ta wa yi se mo po Olodumare oba oke o ma si gbogbo wa loju including eyin Sharafa Gbadebo den ba Oloye Sunday Igbowo je nitori pe o lo nkan o nfi nkan baba nla ku baba e o fi n se agbara e je kin so fun yin esin teyin gbe sori ti eyin gbe sori teyin ti tori e n ba gbogbo nkan ise se baba nla wa je te n ko awon eniyan laye abi wipe nkan yen o da yen esin yen o wa lati orirun yoruba o wa lati idile Ottoman Empire awon Ottoman Empire yi ti mo fe soro won fun yin yi won wa lati Arab awon gogo ni founder musulumi to wa gbile si gbogbo world yi awon gogo ni founder won kini reason to fi je founder won awon gogo ni won ni esin yi won fi si gbogbo world nitori wipe ki won ba le ko yin ni eru ki won ba le so yin di slavery ki won ba le raye ma kon le da iba ti yin kuro ni agbara yin agbara awon baba nla yin awon forefathers yin gege bi Gbadebo Sharafadin yin sin bi won se n ba nkan wa je exactly ba won yen se wa ba je ngba yen niyan gbogbo hope won gbogbo aim won de ni wipe ki won conquer awon tawon ba gbe esin fun ohun de lo n sele yi awon Ottoman Empire yi lati iran diran lati iran diran nkan ti baba nla ku baba eni to kokko wa musulumi to kokko se nkan to se sile awon lo lawon mu en tele lon tele lon tele lon tele koda awon iran yi gan lon ko awon fulani leru to fi je wipe esin won yi na ni awon fulani gbe sori iwa awon na ni awon fulani wu tori ni gba aye gba yen bi ka payan bi ki won wa conquer ki won kan sunle ki won ta ije sile ki won ko eru ohun ni won fi gbe esin ti eyin wa n ba je te wa n ti tori e ba esin baba nla ku wa je ohun ni won fi gbe wa fun yin e wa je ki n wa so kini kan fun yin o se ri awon ti won n pa eyan ninu igbo ti won ma se Allahu Akbar won de ma ma dun bu awon eniyan yen awon ti won ko won leru iwa won ni won lo esin tan gbe wa fun yin ohun na je ke se kini na je ke da ibati kuro ni idile ona awon baba nla ku baba yin amo le ni nko e wa gbe esin titi yin e gbe sile e wa bere ni ba awon baba nla ku baba yin e wa n ba won je
e wa gbe esin lesin e wa gbe sori se nkan ti oloye Sunday Igbowo se se ko da ni se nkan ti oloye Sunday Igbowo se se ko make sense ni oju yin ni awon ti e jo nse esin kan na ti e jo npe olorun kan na ti won pa yin ni pakopa why ti e soro nipa won why ti e bota kese lecture iyan afa gbadebo sharafa din kese lecture nipa won ki e so nkan ti won se ki e so fun gbogbo aye bo nitori pe ti jo nse esin kan na ohun le se gbagbe iyan o ohun ni e se fe soro nipa gbogbo ise ibi ton se o eni to wa dide to wa so pe ohun fe ja fun awon iran ohun to so yi pe ohun fe se nkan gidi fun awon iran ohun pe awon iran ohun ton se eru o ti to pe gbogbo nkan ti won se ti bo se npa awon iran ohun ti awon iran ohun ro njeje ti awon iran ohun ro yin mu common mistake ye nkan to sele ni e wa se kini le wa so di igba oti te wa ngba mora yin lowo e wa je kin so kini kan fun yin se ri awon to je olori esin to je awon ti esin wa lati dile won gogogogogogogon awon na ma nsa fogun to gun ba sele awon na ma nse majama sa fogun sebi lo ni Muhammad se bonu sa abi won ni ko sa ni won ni pe ala ntakun lo takun di to ba je wi pe beyin se ba oloye Sunday Igbowo je kilo de ti Muhammad to je olori esin te ma nse salalali wasala fun kilo de ti ohun oduro ko fi aya ko fi gba ota se bo sa lo o ri wi pe to ba to asiko sisa eyan ma nsa to ba to asiko jijiro eyan ma nduro o wa eyan ba wa sa eyan wa le pada wa ti wa lo mura eyan de pada wa bo moment to ye ke eyan sa te yo ba sa nkan mi le sele e wa nso oro balabala lenu e wa ba nkan sese je e ma ba nkan sese je e se titi yin ke je ka se titi wa e mu titi yin dani ke je ka mu titi wa dani Olodumare o mo esin e wo nkan to Olodumare fe ni inu mimo ati bo ba sese se ri gbogbo be se nba awon eniyan je lati ahan nitori gbogbo nkan to wa lati irun ori de ese yi o ni itumo ni waju Olodumare ahan oro enu yin te nda si universe awon angeli won ba yin ko sile se normal bo se ye ke ma soro ni awujo si omo lakeji yin niyan eyin ri ona nle e to e wa nto igbe se nkan ta won fulani te jo nse esin kan na te jo ma lo nkirun e jo ma nse leya e jo ma npa eran e jo je nkan kan na se nkan to nse fun iran yin so dani eni to je pe e jo san wa bi omi amu lati bi kan na e wo be se ntembelu e o ma se fun yin o afa gbadebo sharafadin o se fun yin e wo adura mi si yin ni wipe kọlọrun o je ke gbon gbogbo ju yin to ti di ti awon iran awon fulani ti won ti wa fi awon iran awon ottoman empire kan gbe imusulumi wa ba yin gbogbo ntan ti fi di yin loju gbogbo kọsọ won te nse gbogbo imura won te mu gbogbo irin ajo won te nto Olodumare a si yin loju to ba to asiko na e ma riran kedere lai si eni to ma se kini to ma bo yin lojumo mo so temi na o da. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ejo e subscribe Face TV Oswobi.